olóyè ológo dídán tí ń ṣọjọ́ bí lónìí. Ó yá jẹ́ ká jọ dúpẹ́ f'Olódùmarè o, ọba tó jẹ́ kó rí àkókò yìí. Ó yá pariwo sí Ọlọ́run àwọn ọlọ́run pé ọba tí ó jẹ́ kí àánú rẹ̀ kó fi mí sílẹ̀ lọ Ọlọ́run o. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Prophetess Olúwarántí, congratulations òní lọ́jọ́ ìbí rẹ̀. Ọlámilékan Lóyèdé Alóore Ọlá Jésù, òun ló ní kí n kí ọ dáadáa. Ó ní bóun kéde rẹ̀ fún gbogbo ayé wípé ìyá òun ṣọjọ́ bí lónìí. Alájà Prophetess Olúwarántí, happy birthday to you, ìgbà ọdún kan ni. Ìyá aláṣọ l'Óṣòdì, ó mà ní rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Iṣẹ́ tó ń ṣe onídìíṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ayé ò ní sọ òkò bànújẹ́ sínú ayé rẹ̀ o àti gbogbo ọkàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọlámilékan Lóyèdé Alóore Ọlá Jésù, ó ní abiyamọ ọmọdé gbọ́rọ̀gbọ́rọ̀ ní ó ní ìṣù ọmọ oníkan lẹ́nu rẹ̀. Ó ní sọ fún ọ wípé àkókò tó yẹ kó o jókòó kó má jẹun ọmọ, ó láàyè òní dẹ́mi ẹlẹ́pọ̀dù lọ́lá Olódùmarè ọba. Ayé ò ní pa fáwọn ọmọ. Ìwọ lọmọ ẹ̀gbọ́n ọmọ Lísàbí ọmọ gbòǹgbò àkàlà nílé bàbá rẹ̀. Alájà Prophetess Olúwarántí, àníkàn lọ́rùn má ṣe ìlọ́dún kan tó kù. Tó ṣe tó fi dágbére fáyé. Èmi àyànfẹ́ ní kàn lọ́rùn má ṣe ìlọ́dún kan tó kù. Tó ṣe tó fi dágbére fáyé.